Jesus.
ìjọba nílu Nàìjíríà. Kámúra láti pàdé rẹ̀. Jésù yóò jọba ní Nàìjíríà. Ẹ̀kídí rẹ̀ fún gbogbo àgbáyé. Jésù yóò jọba nílu Nàìjíríà. Praise the Lord. You are welcome to the first day of this month of October in Jesus' name. Akiwa kabo si ojo akoko ninu osu kewa ni oruko Jesu. I will ask us a question. Ma bi wa ni ibere kan. We are celebrating 56th independence of Nigeria today. A n se ajoyo 64 odun Nigeria ti Nigeria gba ominira. But are we independent truly? A se looto la wa ninu ominira ni tooto? No. Rara. But the Lord will deliver us. Sugbon Oluwa yo da wa nide. So let's rise up to pray. E je ki a wa dide duro lati gbadura. Oni lo jo ominira Jesu wa so wa dominira. Oni lo jo ominira Jesu wa so wa dominira. Asadi o Jesu akepe o Jesu. Oni lo jo ominira baso inira lara wa. Baba wa ti Olorun agbe wa golo agbe oga lopolopo lore mi mo lo agbo ope wa. Nítorí pé o jẹ́ kí a rí ọjọ́ òní tí í ṣe ọjọ́ òmìnira míì, ọjọ́ tó ti yà sọ́tọ̀, ọjọ́ tó ti ṣe tò, ọjọ́ tí o mọ̀ọ́mọ̀ pètè ẹ̀ sílẹ̀ pé ká lè wá bá ọ pàdé, nítorí pé lónìí o fẹ́ ṣòun la lágbára nínú ayé wa àti ní orílẹ̀-èdè wa pàápàá o fẹ́ sọ wá di òmìnira, o fẹ́ gbaṣọ ìnira, o fẹ́ tún Nàìjíríà ṣe fúnra rẹ̀. Ọlọ́run àánú, Ọlọ́run ẹ̀mí, olùwàgbọ́ ọpẹ́ wa. Bíbélì wípé fún ìwọ nìkan tó ń ṣiṣẹ́ ìyanu ńlá torí tí àánú rẹ̀ dúró láéláé. A gbé ọgá ọ torí pé àánú la rí gbà lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí tó mú wa wà ta fún aláǹfààní láti kórajọ pọ̀ ní àárọ̀ yìí. Ọlọ́run àánú olùwàgbọ́ ọpẹ́ wa fún ohun tó ti pètò, fún ohun tó lérò láti ṣe láàárọ̀ yìí. Nítorí pé láàárọ̀ yìí ó la Nàìjíríà kọjá pẹ̀lú agbára rẹ̀. Nítorí pé ní àárọ̀ yìí àyípadà rere yóò bá Nàìjíríà. Nítorí pé ní àárọ̀ yìí ìsọdahoro Nàìjíríà ó mú padà bọ̀ sípò. Ọlọ́run ẹ̀mí, olùwàgbọ́ ọpẹ́ wa. Ọlọ́run ẹ̀mí, àwọn wo ní gba ẹ̀yin wa. Oníkáwá àti tiwá. Ọlọ́run ẹ̀mí mímọ́, èrè ìdí tó fi pè wá wá láàárọ̀ yìí. Ọlọ́run ẹ̀mí, olùwàjẹ́ kó wá sí ìmúṣẹ nínú ayé wa. Ìgbọràn àti gbọràn sí àṣẹ rẹ. O ní ẹnikẹ́ni o ti ta bá gbọràn oní àjèrè ilẹ̀ náà. Olúwa ti gbọràn ire Nàìjíríà lórúkọ Jésù. Olúwa wá fi fún wa bẹ́ẹ̀. Bí a ṣe ń lọ nínú ọ̀rọ̀ rẹ, Olúwa wá bá wa pàdé. Nínú ọ̀rọ̀ rẹ, Olúwa tú wa sílẹ̀. Nípa wa agbára rẹ, Olúwa fọ Nàìjíríà mọ́. Mú Nàìjíríà padà bọ̀ sípò. Olúwa fún Nàìjíríà ní orúkọ tuntun. A máa yàn ọ́ Jésù Olúwa wa.
Let's be seated. Ẹ jẹ́ kí a joko. I asked us a question not quite long ago now. Mo bèrè bèrè lọ́wọ́ wa láìpẹ́ yìí. And we say no. Nigeria is not independent. A sọ pé rárá pé Nigeria ò tíì di òmìnira pátápátá. Then what do we do? Kí la wá lè ṣe? Then what can we liken the situation today to in Nigeria? Kí ohun wo la lè fi ohun tí Nigeria ń là kọjá ohun kí la lè fi wé? It's like when you said somebody is in captivity. A lè fi wé ìgbà tí a wí pé ẹnìkan wà nínú ìgbèkùn. That person is not free. Irúfẹ́ ni bẹ́ẹ̀ kò sí nínú òmìnira rárá. Even though he could be moving around. Ó lè máa rìn kákàkiri káwọn èèyàn máa rí. Even at times he cannot move beyond the boundary set for him or her. Irúfẹ́ ni bẹ́ẹ̀ ìpele tí a ní kó wà àyíká ibi tó wà tá a fi sí nìkan ló lè rìn. When somebody is in captivity. Nígbà tí èèyàn kan bá wà nínú ìgbèkùn. He cannot eat what he wants. Irúfẹ́ ni bẹ́ẹ̀ kò lè jẹun kan tó bá wù ú. He cannot eat when he wants to. Kò lè jẹun nígbà tó bá fẹ́ jẹun. It's like all his life is being regulated by his master. Ó dàbí ìgbà tó yẹ pé a fi ayé rẹ̀ sí abẹ́ ìṣàkóso alágbára kan. Somebody that is in captivity. Ẹni tó wà nínú ìgbèkùn. They can use him for anything. Wọ́n lè mú lò fún ohunkóhun tó bá wù wọ́n. They can use it on the farmland. Wọ́n lè lò ó láti lọ ṣiṣẹ́ nínú oko. Use it to go and sell produce. Láti lọ tajà. And now there will be plenty around him. A ó rí pé ọ̀pọ̀lọpọ̀ á wà ní àyíká ẹni yẹn. But he can eat or she cannot take beyond what is being given unto him. Irúfẹ́ ni bẹ́ẹ̀ kò lè mú kọjá ohun tí a bá fi lè lọ́wọ́. Assuming is there to eat about maybe 3 or 4 loaves of bread. Bóyá ó yẹ kó jẹ búrẹ́dì bí mẹ́rin. And we have about 20 around him. Ó sì ní bí 20 ní àyíká àtàgbègbè rẹ̀. But because he's in captivity. Ṣùgbọ́n tó ní pé wà nínú ìgbèkùn. He may not be giving more than 2 or 3. A lè má fún ju ẹyọ méjì tàbí mẹ́ta lọ. Whereas for him to eat satisfactorily, he should eat about 5 or 6. Irúfẹ́ ni bẹ́ẹ̀ pé kó jẹun kó yó kó mọ̀ pé òun yó dáadáa ó yẹ kó jẹ mẹ́rin àbí márùn-ún. So you will see that he's in the midst of plenty. A ó rí pé wà nínú àárín ọ̀gbun ọ̀pọ̀lọpọ̀. But he's suffering. Ṣùgbọ́n ń jìyà. He could even be the one that will produce these things. Ó wá lè jẹ́ ohun ló ń jẹ ló ṣokùnfà àwọn nǹkan wọ̀nyí ló ń pèsè rẹ̀. But he cannot take more than the master gives him. Ṣùgbọ́n kò lè mú kọjá ohun tí ọ̀gá rẹ̀ bá ní kó mú. That's the situation in Nigeria. Ohun tó ń ṣẹlẹ̀ ìpele tí Nigeria wà gan-an rèé. And as we are here today. Bí a ṣe wà ń bí lónìí. And we pray. Ṣé a gbàdúrà? Nigeria will be delivered. A ó dá Nigeria nídè. Good old days will come back. Ìgbà àtijọ́ ìrọ̀rùn ìgbà àtijọ́ yóò padà wá. So let me. What we want to look this morning, just I've already paraphrased it in my in what I've just said now. Ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ láàárọ̀ yìí, bó tilẹ̀ jẹ́ pé mo ti mẹ́nu bà ní kúkúrú. Is suffering in the midst of plenty. Ìjìyà láàrin ọ̀pọ̀lọpọ̀. Suffering in the midst of plenty. Ìjìyà láàrin ọ̀pọ̀lọpọ̀. I will take my text from the book of Jeremiah 29. Màá mú ibi kíkà mi láti inú ìwé Jeremiah orí 29:30. From verse 4. Láti ẹsẹ̀ ìkẹrin. Thus said the Lord of hosts, the God of Israel, God of Nigeria, unto all that are carried away captives, whom I have caused to be carried away from Jerusalem unto Babylon. So from this passage, you see, it is the program of God for the children of Israel to be carried away captives. Ó jẹ́ ètò Ọlọ́run pé ká mú àwọn ọmọ Ísírẹ́lì ká mú wọn lọ sínú ìgbèkùn. And why? Kí ni ìdí rẹ̀? Because of their sins. Nítorí ẹ̀ṣẹ̀ wọn gbogbo. So it means where we find ourselves today in Nigeria. Ó túmọ̀ sí pé ibi tá a bára wa nílé òní nílùú Nigeria. Our situation today in Nigeria. Ohun tí à ń là kọjá ní ìlú Nigeria lónìí. Is as a result of our sins. A lè fi wé ohun tó wá ṣe nítorí ẹ̀ṣẹ̀ wa. And that is why we need to repent. Ìdílé lè ta gbọ́dọ̀ fi ronú kúwàdà. Because if you look at the life of children of Israel, whenever they were carried away captives, when they come back to their senses and they pray unto God, what happened? God will hear and will deliver them. Torí pé nígbà tí a bá mú àwọn ọmọ Ísírẹ́lì lọ sínú ìgbèkùn tí wọ́n sì wà nínú ìgbèkùn tí iye wọn wá sí níbẹ̀ nínú ìgbèkùn tí wọ́n wà wọ́n á ké pé Ọlọ́run Ọlọ́run àsìgbọ́ ti wọn. In verse 5. Ní ẹsẹ̀ karùn-ún. God was telling them. Ọlọ́run wá ń bá wọn sọ̀rọ̀ níbí. It's like I'm the one that allow what you are passing through. Pé èmi ni ẹni tí mo fàyè gba ohun tí ẹ̀ ń là kọjá yìí o. But despite that. Ṣùgbọ́n pẹ̀lú rẹ̀. He say that's verse 5. Build ye houses and dwell in them. And plant gardens and eat the fruit of them. Are we not doing this today?
Even though we are suffering, Nigeria is suffering. But are we not still building houses? Are we not planting gardens? Verse 6. Take ye wives, begat sons and daughters, and take wives for your sons, and give your daughters to husbands, that ye may bear sons, that they may bear sons and daughters, that ye may be increased there, and not diminished. Oni efe aya ki esi bi omo okunrin ati omo obinrin ki esi fi aya fun awon omo yin esi fi awon omo obinrin fun oko ki won ki o le ma bi omo okunrin ati omo obinrin ki e le ma po si nibe ki e ma sin diku. I think before about 2 or 3 years ago they were saying the population of Nigeria is about 140 million. Bi odun meji meta si akoko sa wa yi won so pe gbogbo iye Nigeria ni o lo si bi million ogoje. But now sugbon ni akoko yi we are talking of 170 million. Answer nipa 170 million. So despite the situation around us, pelu gbogbo sa nla koja, despite our captivity, pelu pe awa nu igbekun, we are still increasing. A si npo si. We are giving daughters to marriage. We are marrying for our sons. A nfe aya awon omo obirin fun oko. A nfe aya fun awon omo obirin awokunrin wa. But in this situation, sugbon ni the Lord is telling them. Oluwa so fun won. He's telling them something. O so nkan kan fun won. He said in verse 7. Ese keje. You are doing all these things. E se gbogbo nkan won yi. And seek the peace of the city whither I have caused you to be carried away captives, and pray unto the Lord for it. For in the peace thereof, you shall do what? Peace. That is why I used to be amazed when I see some people cursing Nigeria, saying bad things about Nigeria. Nigeria cannot rise again. Nigeria is doomed for life. Nigeria is this. Nigeria is telling them, say, pray for the, even though you are suffering where you are, but pray, because if there's no peace in Nigeria, will you have peace? Will we have peace? No. Will we be able to gather together like this? Idilele Tolorun fi so fun won pe e ma gbadura fun alaafia ibi ti e wa ninu igbekun. Enu ma nya mi lopolopo nigba tin ba ri opolopo awon eyan ti won bere si ni so bere si soro di orisirisi fun Nigeria. Sugbon Olorun so fun won pe tori pe ti Nigeria ba wa ninu ilahilo a ko le kurajopo lati gbadura. O ni e ma gbadura fun alaafia ilu ti e wa. We all know what is happening in the northeast of this country. Amo to sele ni ila orun ti Nigeria. There are some parts where they cannot gather like this. Awon bi kan wa ti je pe won ko le ko rajo po bayi. But here we are. Sugbon ni bi sa wa yi. The purpose for which we have been spared in this part of the country is when we have relative peace that we are enjoying now is for us to intercede for the country as a whole. Eredi ta fi ni alaafia ni ipele ti a wa ni sale ni bi ni pe lati le sipe fun alaafia orilede yi. And if we fail, si aba wa kuna, it will be disastrous for this nation. Yo wa buru jai fun orilede yi. But I pray. Sugbon mo gbadura. Like God was telling them here. Gege bi Olorun se so fun won ni bi. From Jerusalem they were carried captives to Babylon. Lati ilu Jerusalem la mu won lo sinu igbekun ni ilu Babiloni. And God is telling them. Olorun si tun so fun won. Pray for the peace of Babylon. E gbadura fun alaafia Babiloni. If there is peace with Babylon, you too, you there, you will have peace. Oni tori pe ti alaafia ba wa ni Babiloni, ninu alaafia Babiloni na ninu Olorun lo ti ni alaafia. And when we pray for Nigeria today, bi a ba si wa gbadura fun Nigeria loni, Nigeria will have peace. Nigeria yo ni alaafia. We Nigerians, we will have peace. Awa ti ajo omo Nigeria na a ni alaafia. Let's look at down the memory lane. Let's look at situations, what situations were in the past in Nigeria. Ẹ jẹ́ kí a wo nǹkan tí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ìgbà àtijọ́ ní ìlú Nigeria. God gave us a country rich in resources. Olúwa fún wa ní orílẹ̀-èdè tó kún fún tó ní ohun ìní lọ́pọ̀lọpọ̀. Out of his benevolence, we were so blessed. Nínú àánú Ọlọ́run, a di alábùkú fún lọ́pọ̀lọpọ̀. Cocoa in the west. A ní kòkó. We have Granite Pyramid in the north. We have rubber plantain, we have coal, middle west stroke east, eastern part of the country. But we were under colonial rule that time. Ní àkókò tí mò ń sọ yìí, a wà ní abẹ́ ìṣèjọba àwọn òyìnbó. And you can see, I say, God is so good to this nation. Mo sọ fún ẹ pé Ọlọ́run dára lọ́pọ̀lọpọ̀ sí orílẹ̀-èdè yìí. Our case would have been like that of South Africa.
lọ́wọ́ àbá ti dàbí ti South Africa. God was keeping that oil for us. Ọlọ́run mọ̀mọ́ ó ń pa epo rọ̀bì yìí, ó ń pa mọ́ fún wa. And immediately God is out. Our masters, masters, what happened? Nígbà tí Ọlọ́run wá tí àwọn akóniṣiṣẹ́ wa tó tì wọ́n jáde, kí ló ṣẹlẹ̀? Oil was discovered. Àwa ṣàwárí epo. In commercial quantity in Oloibiri, that's 1956. Ní ọdún 1956 ni a ti ṣe àwárí ọ̀pọ̀lọpọ̀ epo. And you know what? It was on Sunday. Ó wájú ọjọ́ ìsinmi. That oil was discovered in large quantity in Oloibiri. Ni a rí ni wọ́n rí pé epo bẹ̀rẹ̀ sí ní jáde ní ìlú Oloibiri. That's January 15, 1956. Ní ọdún January 15. Now, if that oil is still flowing today. Tó bá yẹ pé epo yẹn náà ó sì ń ṣàn tí di àkókò yìí. Granite pyramid in the north is still flourishing. Epo náà sì tún ń ṣàn bẹ́ẹ̀. Cocoa in the west is booming. Kòkó ní ìwọ oòrùn bí òun náà tún wà ń bẹ́ẹ̀. Rubber plantation, coal exploitation, everything. Is going on as expected. Ohun gbogbo ó sì ń lọ bó ṣe yẹ kó máa lọ. How do you think Nigeria will look like today? Báwo lẹ ṣe lérò pé Nigeria yóò rí lónìí? I'm sure we will be better off than even most of these advanced countries. Mo gbàgbọ́ pé yóò dára ju àwọn ìlú àwọn òyìnbó lọ. Even advanced countries that has no oil, they are still better off. Àwọn ìlú òkèèrè tí ó yẹ pé wọn kò tilẹ̀ ní epo wọn tún dára jù wá lọ. But with oil, with groundnut, with cocoa, with coal, with rubber, with all these things, even gold. Pẹ̀lú Nigeria would have been better off. Pẹ̀lú epo, pẹ̀lú kòkó, pẹ̀lú epo petrol àti epo tí a ń lò àti oríṣiríṣi àwọn àlùmọ́nì, ó yẹ kí Nàìjíríà kó ti dára jù báyìí lọ. But you know what happened? Ǹjẹ́ wá mo tó ṣẹlẹ̀ bí? Shortly after the discovery of oil. Gẹ́rẹ́ tí a ṣàwárí epo rọ̀bì. Cocoa in the west was going down gradually. Cocoa ní ìwọ oòrùn bí ó bẹ̀rẹ̀ sí ní lọlẹ̀ díẹ̀. No farmers on the field. Kò sí àgbẹ̀mọ́ lóko. Groundnut pyramid disappeared. Epo tí à ń jẹ òun náà lọ. Groundnut pyramid in the north disappeared. Epo jíjẹ náà òun náà a ò rí mọ́. Groundnut pyramid in the north disappeared. Ó kúrò kò sí mọ́. Now, we now concentrated on oil. Gbogbo wa wa dojuko epo. And as a result of this, nítorí àbájáde eléyìí, sin came in to Nigeria. Ẹ̀ṣẹ̀ wa wọlé wá sí ìlú Nigeria. Sin of greediness. Ẹ̀ṣẹ̀ mọ́tara ẹni nìkan. Mismanagement. Àìlè ṣàkóso gbogbo. Embezzlement. Àkíkówójẹ. Shedding of blood here and there. Ìtàjẹ̀sílẹ̀ níbí lọ́hùn. Idolatry. Ìbọ̀rìṣà. Remember in 1966, the blood of innocent was shed. Ẹ rántí pé ní ọdún 1966, ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ ni ẹ̀jẹ̀ wọn la ta sílẹ̀. And it's grievous unto God Almighty. Ó jẹ́ nǹkan tí ó burú jáì níwájú Ọlọ́run. Look at these people, I bless them with this sin. And look at, because of greediness, how they are killing themselves. Ọlọ́run wá sí ojú pé ẹ wo àwọn èèyàn wọ̀nyí, mo bùkún fún wọn pẹ̀lú gbogbo nǹkan wọ̀nyí. Nítorí ìmọ̀tara ẹni nìkan, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa ẹ̀jẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ ẹ̀jẹ̀ ra wọn sílẹ̀. First Act 77 came in, idolatry. Ìbọ̀rìṣà wa dé ní First Act 77. By the time we enter into these sins. Kí a tó nígbà tá a wá wọnú ẹ̀ṣẹ̀ yìí lọ. Nigeria set its eyes towards Babylon. Nigeria bẹ̀rẹ̀ sí ní wo ìlú Babylonì. Where the children of Israel were carried away captives. Níbi tí a gbé àwọn ọmọ Israẹli lọ ní ìgbèkùn. And that is where we are today. Níbẹ̀ náà ni àwa náà wà lónìí. So our situation today is like people of Israel in Babylon. Ọ̀rọ̀ wá dàbí àwọn ọmọ Israẹli ní ìlú Babylonì. People that are supposed to be enjoying the grace of God in their lives. Àwọn ènìyàn tó yẹ kó máa gbádùn oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wọn. Enjoying the fellowship of God Almighty. Kí ó yẹ kó máa gbádùn ìbáṣepọ̀ Ọlọ́run láàrin láyé wọn. They find themselves captives in foreign land. Wọ́n bára wọn ní ìgbèkùn nílé àjòjì. And this is the situation in Nigeria today. Ohun tó sì ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà lónìí ni. And our leaders. Àwọn adarí wa. They are still telling us. Wọ́n sì ń sọ fún wa. Sing the song of old for us. Ẹ máa kọrin ìgbani fún wa. That's in Psalm 137. Nínú ìwé orin 137. Say by the rivers of Babylon, there was sat down, yea, we wept. When we remember what? When we remember Zion of old. The situation of Nigeria of old,
We were weeping, we were crying. Oni awa nso kun nigba ti awa ranti ohun to nsele ni Nigeria ni igba ni. But they were in Babylon, they are in captivity. Won wa ni Babylon ninu igbekun. Look at out of their sorrow. If as soon as we hanged our harps upon the willows in the midst thereof. Oni ni eba odo Babylon nibe ni awa gbejoko awa tin so kun nigba ti awa ranti si oni. Awa fi duru wa ko. This is not the time to preach prosperity. This is not the time to turn God's house, worship places to a place of money collection. Raising funds. Celebration here and there. These people, they were mourning for the situation they find themselves. But Nigerians, what are we doing? Ṣùgbọ́n Nigeria kí là ń ṣe? In verse 3. Ẹsẹ̀ kẹta. For there, they that carried us away captives require us a song, and they that wasted us required us of us might, saying, sing us one of the songs of Zion. Onítorí pé níbẹ̀ ni àwọn tí ó kó wa ní ìgbèkùn bèrè orin lọ́wọ́ wa àti àwọn tí ó ní wá lára bèrè ìdárayá wípé ẹ kọ orin sí òní kan fún wa. You know the reply. Ǹjẹ́ wa mọ ìdáhùn wọn bí? In verse 4. Ní ẹsẹ̀ kẹrin. How shall we sing the Lord's song in a strange land? Ó ní àwọ̀ ó ti ṣe kọrin Olúwa ní ilé àjòjì. The Lord will take us back. Olúwa yóò mú wa padà bọ̀. To our land of promise in Jesus' name. Yóò mú wa padà bọ̀ sí ilẹ̀ ìlérí wa ní orúkọ Jésù. This is not the will of God for us in Nigeria. Èyí kì í ṣe ìfẹ́ Ọlọ́run fún wa ní orílẹ̀-èdè Nigeria. And instead of preaching repentance in most religious houses today. Kàkà kí wọ́n máa wá sí ìrònúkúwàdà nílé ìjọsìn gbogbo lónìí. It is dominion prosperity. Àìjẹ gàba lórí ọ̀rọ̀. Now let me ask us. Ẹ jẹ́ kí wá bí wá léèrè. When that prosperity comes. Nígbà tí ọ̀pọ̀ yanturu ìbùkún ìbá wá dé. And we have crises all over the land. Tí rògbòdìyàn wàhálà rúkèrúdò sì wà ní orílẹ̀-èdè. Where will they spend that money? Níbodè àwa ti lo owó yìí. You have chains of vehicles in your compound. Òní ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ yanturu ní ọgbà rẹ. Mansions here and there. Ibùgbé ilé lọ́pọ̀lọpọ̀. And there is no peace. Kò sì wá sí àlàáfíà. Crisis all over. Rògbòdìyàn níbí. Where will you ride those big cars? Níbo lo ti fẹ́ máa gun àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì bọ̀gìnì yìí? Will you be able to sleep in those mansions? Ṣé wàá lè máa sùn nínú àwọn yàrá ìgbafẹ́ ńláńlá yìí? Today. Lónìí. No security. Kò sí ààbò tó dájú. Economy is no longer buoyant. Ọrọ̀ ajé gan kò ṣeé mú yan gan. And that is why we say good old days. They say we should be singing what we should be doing, what we were doing in those days when we have oil boom. Will it be possible? Wọ́n wá sọ fún wa pé ohun tá à ń ṣe nígbà tí epo wà yanturu wípé ká máa ṣe ní àkókò yìí ṣó ṣe é ṣe. That time there was job opportunities. Ní àkókò yẹn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ wà yanturu fún àwọn tí ó ń wáṣẹ́. Economy was buoyant. Ọrọ̀ ajé gan ó gbé. I mean, even for our students in higher institution that time. Fún àwọn ọmọ wa tó wà nílé ilé-ìwé gíga ní àkókò náà. They don't suffer as they are today. Wọn kò sí jìyà kò sí ìdílára bí ó ṣe wà ní àkókò yìí. That time no suffering. Ní àkókò yẹn kò sí ìyà rárá. What do you need? Kí ló nílò? Just buy your ticket. Lọ ra tíkẹ́ẹ̀tì rẹ ni. You concentrate on your studies. Ìwé ni kò máa kà ṣàfojúsí rẹ. Accommodation was free. Ilé gbígbé wà lọ́wọ́ wà láìsí owó. Maybe you just pay a token maybe for damages or something like that. Token. Wà á kàn sọ owó ìdíyelé díẹ̀ wípé bóyá nǹkan lè bàjẹ́ nínú ibi tá a fi ọ́ sí yìí o. You will eat. Wà á jẹun. You drink. Wà á mu. They wash your bedsheet for you. Wọ́n á fọ aṣọ tó ń tẹ́ sórí ìbùsùn rẹ. They will clean your rooms for you. Wọ́n á bá ọ tún gbogbo yàrá rẹ ṣe ni. Your own is just to wake up. Ti ẹni láti jí dìde. Go to caf. Lọ sínú mọ́tò. Caf, cafeteria. Lọ síbi tí wọ́n ti máa ń jẹun. Eat. Jẹun. And go to the lecture room. Kí o sì wá lọ sílé yàrá ìgbẹ̀kọ́. Leave your lecture room. Kúrò ní yàrá tó ti ń gbẹ̀ ẹ̀kọ́ rẹ. Come back to your room. Padà wá sí yàrá rẹ. When it's time go and eat. Nígbà tí àkókò bá tó tún padà lọ síbi yàrá ìjẹun. Is it like that today? Ǹjẹ́ ó wá rí bẹ́ẹ̀ lónìí bí? Those of us that have children in higher institution,
Is it like that today? Àwa tí a ní àwọn ọmọ ní yàrá nílé ẹ̀kọ́ gíga sórí bẹ́ẹ̀ lónìí. As parents, we know what we are passing through to see them through. Àwa gẹ́gẹ́ bí òbí a mọ̀ nǹkan tá à ń là kọjá kí àwọn ọmọ wọ̀nyí kán tó lè jáde. And you know the funniest thing. Ǹjẹ́ wá mo tó yan lẹ́nu jùlọ. Those people that enjoy free education during their time. Àwọn tí wọ́n gbádùn ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ ní àkókò tí wọ́n. They are the one now that is administering us. Àwọn fúnra wọn báyìí ni wọ́n wá ní wa lára. But I know it shall be well with Nigeria. Ṣùgbọ́n mo gbọ́ mọ̀ pé yóò dára fún Nigeria. It shall be well with Nigeria. Amen. Just like I said, churches, we are not helping matters. Gẹ́gẹ́ mo sọ fún wa pé ìjọ Ọlọ́run gan lónìí kò ran gbogbo lọ́wọ́. Instead of preaching repentance. Kàkà kí wọ́n rún wá sí ìrònúkúwàdà. It's dominion prosperity. Àìjẹ gàba lórí ọ̀rọ̀ níní ni wọ́n wá sí. Look at it, dominion prosperity in the face of Niger Delta Avengers. Ẹ jẹ́ kí a wò ó kéèyàn wá lọ máa wàásù bí ó ṣe lè jẹ gàba lórí ọ̀rọ̀ níní ní Niger Delta níbi tí wàhálà ti ń ṣẹlẹ̀. In the face of Boko Haram. Níwájú àwọn Boko Haram. In an atmosphere of war. Níbi tí afẹ́fẹ́ ìjì ogun ti ń ṣẹlẹ̀. But we will repent. Ṣùgbọ́n mo bọ̀ pé a ó rí orúkúwàdà. Nigeria, the glory of Nigeria will be restored. A ó mú ogun Nigeria padà bọ̀ sípò. Now let's look at the plan of God even though this situation we find ourselves is not pleasing. Just like I said, it's like we are the children of Israel in Babylon. Gẹ́gẹ́ bó ṣe sọ fún wa pé a dàbí àwọn ọmọ Israel ní ìlú Babylon. Ẹ jẹ́ ká wọ́n lọ wo ètò Ọlọ́run fún ayé wa. Because God still loves Nigeria. Pé síbẹ̀ o, Ọlọ́run sì fẹ́ràn Nigeria. He wants to restore the glory of this nation. Ó fẹ́ mú ògo orílẹ̀-èdè yìí padà bọ̀. In Jeremiah 29. Nínú ìwé Jeremiah orí 29. Jeremiah orí 29. Let's read from verse 10. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ kẹwàá. God is now talking to us in Nigeria. Ọlọ́run ń bá wa sọ̀rọ̀ ní Nigeria báyìí. For thus said the Lord that after 70 years be accomplished at Babylon, I will visit you and perform my good word towards you in causing you to return. Òní torí báyìí ni Olúwa wí pé lẹ́yìn tí 70 ọdún bá parí ní Bábélì ni èmi ò bẹ̀yìn wò, èmi ò sì mú ọ̀rọ̀ rere mi ṣẹ sí yín ní mímú yín padà sí ibí yìí. This was the word of God concerning the children of Israel in Babylon. Eléyìí ni ọ̀rọ̀ tó jáde sí àwọn ọmọ Ísírẹ́lì ní ìlú Bábílónì. Our own may not be up to 70 years. Tiwa lè má pé 70 ọdún rárá. And I pray it will not be up to. Mo gbàdúrà pé kò tiẹ̀ ní débẹ̀ rárá. And look at it. Ẹ jẹ́ ká wá wò ó. Majority of us here. Ọ̀pọ̀lọpọ̀ wa níbí. How many of us can still spend 70 years? Ẹni mélòó nínú wa ló sì lè lo 70 ọdún. Add 70 to your age now. A fi 70 ọdún kún ọdún rẹ báyìí. So in 70 years time, how old will you be? Wípé ní ẹ̀yìn 70 ọdún sí àkókò tá a wà yìí, ọmọ ọdún mélòó ni wà á jẹ́? That is why I say our own Nigeria will not be up to that. Ìdílé tí mo sọ pé tiwa ò ní tó bẹ́ẹ̀ ní Nigeria. Look at verse 11. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kọkànlá. Now look at God Almighty. Ẹ jẹ́ ká wá wo Ọlọ́run àlàyé. God of mercy. Ọlọ́run àánú. God of compassion. Ọlọ́run tó ń ṣe ìyọnu sí ni. He's telling us this morning. Ó sọ fún wa láàárọ̀ yìí. For I know the thought that I think towards you, said the Lord, thought of peace and not of evil. To do what? To give us our expected end. What is our expected end? Kí ni ìgbà ìrètí ìgbà kẹyìn wa? Revival in Nigeria. Ìsọjí ní Nigeria. Prosperity. Ìṣerere. Progress. Ìtẹ̀síwájú. Peace. Àlàáfíà. Tranquility. Àlàáfíà. And that is our expectation in Nigeria and it will come to pass in Jesus' name. Eléyìí ni èròǹgbà wa ní Nigeria yóò sì wá sí ìmúṣẹ ní orúkọ Jésù. God is telling us this is his plan for us. Ọlọ́run sọ fún wa torí pé ètò rẹ̀ ìpinnu rẹ̀ fún ayé wa lélẹ́yìí. But we need to do something. Ṣùgbọ́n a gbọ́dọ̀ wá ṣe ohun kan. What is that? Kí ni ohun náà? In verse 13. Ẹsẹ̀ kẹtàlá. No, verse 12. Ẹsẹ̀ kejìlá. Then shall ye call upon me, and ye shall go and pray unto me, and I will hearken unto you. Ó ní ẹ̀yin ò sì ké pè mí, ẹ ò sì lọ, ẹ ò sì gbàdúrà sí mi, èmi ò sì tẹ́tí sí yín. And ye shall seek me and find me, when ye shall search for me with all your heart. Ó ní ẹ̀yin ò ṣàfẹ́rí mi, ẹ ò sì rí mi, nítorí ẹ ò fi gbogbo ọkàn yín wá mi. And I will be fond of you, said the Lord, and I will turn away your captivity. I think you will say amen. Amen. And I will turn your captivity. Amen. And I will gather you from all the nations and from all the places whither I have driven you, said the Lord, and I will bring you again into the land of plenty, into our Zion. Amen. And it shall be well with us. Yóò sì dára fún wa.
I say it shall be well with us. This is what he's telling us here. And in Psalm 122 verses, he said, when you pray for this nation, he said, you will prosper. Psalm 122 verse 6 say, pray for the peace of Nigeria. They shall prosper that love thee. On your gofa, only meji. I say kefa. We pe egba dua for Nigeria. I want to offer you a shere. So don't say they will ask us to pray so that these enemies can die. They will ask us to pray so that this one can happen. By the time you are praying for this nation today, he say prosperity will follow you. Amen. Ema se ma lero wi pe mo ti ro pe boya ki ko rajo ko wa nbi loni won ni ka gbadura fun gbogbo awon ta wa ki won kun ni sugbon beli pe bi o se gbadura fun iserere Nigeria wi pe iyanu yo tele o. So before we pray, ki a to lo gbadura, our prayer this morning will not stop here. Adura wa nibi loni ko ni duro sibi o. In our closet we will continue to pray. Ni yara nibi kokon wa o tese wa gbadura. In our family we will continue to pray. Ninu idile wa o ma gbadura. And what will be your prayer that time? Kini o wa je koko adura re ni akoko na. Isaiah 62. Iwe wole Isaiah orikejile ni ogo. Say for Zion's sake, for Nigeria's sake, will I not hold my peace? And for Nigeria's sake, I will not rest until righteousness thereof go forth as brightness, and the salvation thereof as a lamp that burneth. And the Gentiles shall see thy righteousness, and all kings thy glory. This is a prayer. You will say amen. And the Gentiles shall see thy righteousness. Amen. And all kings all over, they will see your glory. Amen. And thou shalt be called by a new name. Amen. Which the mouth of the Lord shall name. Amen. Thou shalt also be a crown of glory in the land of the Lord. Amen. And a royal diadem in the hand of thy God. Amen. Thy shall no more be termed forsaken. Amen. Neither shall thy land be any more be termed desolate. Amen. But thou shalt be called Hephzibah. Amen. And thy land Beulah. Amen. For the Lord delighted in thee. Amen. And thy land shall be married. Amen. And it shall be well with us in Nigeria. I say, shall be well with us in Nigeria. He has told us what to do now. Forget your problem. Forget the challenges of your life. And let me remind you. If you say, these challenges are too much, this thing I'm looking for, I couldn't get it. If we are in the atmosphere of crisis now, children are in the bush, husband is somewhere, the wife you cannot locate, will you remember those challenges? Answer me. So that is why you must pray this morning. So let's rise up. Let's call upon the Lord for this nation. That the Lord will restore the glory of Nigeria. That's your oh, Nigeria. That's your oh, Nigeria. Oro Nigeria o ma dowo re dasi o oro Nigeria. Amen. Amen. Our time is fast spent. Akoko wa ti lo. This is time for prayer. Akoko adura re. I beseech the mercy of God. Mo fi yan Olorun be o. The remaining few minutes ahead of us, iba iseju die to wa niwaju wa, I want us to open up and pray very well. Mo fe ki a se okan wa pon ya ka gbadura dada. If you are concerned with the situation in this nation, ti ohun to sele lorilede yi to ba kan, I don't think you need to be coerced before you pray.
I don't think you need to be forced before you pray. I don't think you need any manipulation before you pray. We all know what is happening in the country. At least as adults. Say, Lord, we ask for mercy. Why are we suffering in the midst of plenty? We all, at least as believers, we know that it's because of our sin. But the Bible says, in wrath, remember mercy. And that is the only prayer that God will listen to this time around. I see it as the most relevant prayer point. We cannot pray the prayer of righteous anymore. Because we are part of the system. For not praying for Nigeria is a sin. And we have so many so-called Christians as leaders as well. They fail to tell these people the truth. And therefore, we want to put ourselves in the position of Daniel of old. Who first of all confessed his sin, his own sin, then the sin of the fathers, the sin of the nation. The boy started to plead for mercy for his country, and God hearkened unto him. And therefore, we want to do the same. Say, Lord, in wrath, remember mercy. Have mercy on us. And turn Nigeria around. Turn this nation around. Rather than war. Either civil war or international conflict. Rather, give us peace. Prosperity. And turn around. In all facets of the economy. And not only that. We want revival. What type of revival? It has been explained to us. What type of revival? Revival of true repentance. Which is the only solution to the challenges of this nation. Say, Lord, give us revival. Revival of true repentance. Revival of righteous living. Revival of holiness. Let's pray in the name of Jesus. Yes. Let's plead. Let's plead for Nigeria. Let's plead for this country. Let's plead for this nation. Let's plead. And God will surely hearken unto us. I beseech you with the mercy of God, let us pray. Let the situation in this country, let us be concerned about it. Let's pray with our understanding open. Let's pray. Pray aggressively. Yes.
Rakorika siri kusuko bishiri. Rakorika seri kusuko bishiri. Rakorika tare kusuko bishiri. Ereke puri kasiri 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 kusuko bishiri. Ereke tere kusuko bishiri. Ereke puri kasiri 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 kusuko bishiri. Ore kasiri kusuko bishiri. Ereke puri kasiri kusuko bishiri. Rakore kasiri kusuko bishiri. Ereke puri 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 kasiri kusuko bishiri. Rakore kasiri kusuko bishiri. Ereke puri kasiri kusuko bishiri. Rakore kasiri kusoko bisi. Ereke puri kasiri kusoko. Ore kasiri kusoko bisi. Ereke puri kasiri kusoko bisi. Ore kasiri kusoko bisi. Ereke puri kasiri kusoko. Rakore kasiri kusoko. Ereke te kusoko. Ereke puri kasiri kusoko. Ereke puri kasiri kusoko. Rakore kasiri kusoko. Ereke puri kasiri kusoko bisi. Ereke puri kasiri kusoko. Ereke puri kasiri kusoko bisi. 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 Rakore kasai kusoko bisi. Ereke puri kasiri kabe. Rakore kasai kusoko bisi. Ereke puri kasiri kusoko bisi. Rakore kasiri kusoko bisi. Ereke puri kasiri kusoko. Rakore kasiri kusoko bisi. Ereke puri kasiri kusoko. Rakore kasai kusoko bisi. Uri kasai kusoko bisi. Ereke puri kasiri kusoko bisi. Rakore kasiri kusoko bisi. Rakore kasiri kusoko bisi dabe. Rakore kasiri kusoko bisi. Ore kasai kusoko bisi. Rakore kasiri kusoko. Ereke puri kasiri kusoko. Rakore kasiri kusoko bisi. Rakore kasiri kusoko dabe. Ereke puri kasiri kusoko. Ore kasiri kusoko bisi. Rakore kasai kusoko bisi. Rakore kasiri kusoko bisi. Ereke puri kasiri kusoko. Ereke puri kasiri kusoko bisi. Ore kasai kusoko bisi. Ereke puri kasiri kusoko bisi. Rakore kasiri kusoko bisi. Ereke puri kasiri kusoko bisi. Ore kasai kusoko bisi. Ore kasiri kusoko. Rakore kasiri kusoko. Ereke puri kasiri kusoko bisi. Ore kasai kusoko bisi. Rakore kasiri kusoko. Ore kasai kusoko bisi. Rakore kasiri kusoko bisi. Rakore kasiri kusoko. Ereke puri kasiri kusoko. Rakore kasai kusoko bisi. Ereke teko busida. Rakore kasai kusoko bisi. Ereke teko busida. Ereke puri kasiri kusoko bisi. Rakore kasai kusoko. Ereke puri kasiri kusoko bisi. Ore kasai kusoko bisi. Rakore kasai kusoko bisi. Ore Let's pray. Let's pray. Let's pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. I be see where's your God. Pray, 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 pray. Mo fi yọ́dọ̀ Ọlọ́run bẹ́ ọ́ gbàdúrà. Ra kóre kata yi kosoko bisi. Kóre kata yi kosoko bisi. Ra kóre kata yi kosoko bisi. Ereke kóre kasiri kosoko bisi. Ra kóre kasiri kosoko. Ore kata yi kosoko bisi. Ore kóre kasiri kosoko bisi. Ra kóre kata yi kosoko bisi. Ore kata yi kosoko bisi. Ereke puri kasiri kusoko. Siri kusoko bisi. Rakore kataku. Ore. Hey. Jesus name we pray. Amen. Thus says the Lord. Bayi ni Oluwa wi. My people. Eyin eniyan mi. My children. Eyin omo mi. You want to pray. Afẹ gbadura. Because my wrath is upon this nation. Rí pé ìbínú mi ó wà lórí orílẹ̀-èdè yìí. All that is happening is not for fun. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ kì í ṣe fún gbẹ̀fẹ́. I permitted it. Èmi gbà láàyè. But ṣùgbọ́n if you tí ẹ̀yin my children ẹmọ mi can pray. Tẹ bá lè gbàdúrà. If you can cry unto me. Tẹ bá lè ké pè mí. I will have mercy. Èmi yóò ṣàánú. If you cry unto me. Tẹ bá ké pè mí. For mercy. Fún àánú. Because
Nitori. My judgment has come. Tori pe idajo mi ti de. Upon this nation. Si orilede ye. I will judge the leaders. Emi yo se idajo awon adari. For their callousness. Fo iwa ibi won. For their wickedness. Fo iwa boboro won. But. Segbon. If you can pray. Ti e ba le gbadura. I will spare the righteous. Emi yo da olododo si. Zero foes. Ni Oluwa awon mogun wi. Peace be unto you. Alafia fun yin. Do you get the message? Oro na so ye o. Because this is a solemn assembly. It's not of man. God said, we should come together and pray unto him concerning this nation. That if you can pray, he will hear. And that is his mind that I just shared with us. So which means he is mightily present in our midst. There is no doubt about this. Here is not a gathering where we begin to praise him. Lord, come down. We are here waiting. No, he has been here with us. He has been here before any one of us. And he has instructed us to pray. Let's take up that prayer point once again. Say, Lord, in your multitude of mercy, have mercy on us. Your word says, we know it because of our sin that we are suffering. That's why we are suffering in the midst of plenty. We Christians, we fail to intercede for our nation. Not only that, we join hands with the enemy to oppress this nation. Because of unfaithfulness unto you. Nitori ijolo to wa si iwo Olorun. And therefore. Nitori na. Just have mercy on us. Shashanu fun wa. We don't want war. A o fe ogun. Rather. Kakabe. Peace. Ialafia. Prosperity. Iserere. And revival of true repentance. Isoji ironu pewada to revival of righteous living. Isoji igbe aye ododo. Revival of holiness. Isoji iwa mimo. Let's pray in the name of Jesus. Ki agbadura loruko Jesu. Yes. Rakore ka tsairi ku soko bishi. Rakore ka tsairi ku soko bishi. Rakore ka tsairi ku soko bishi. Hairi ko pore ka tsairi ku soko bishi. Aha. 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 Aha, aha, aha. Yes. Ra kore katari kusu, kore kasiri kusu. Ereke puri kasiri kusu. Ereke puri kasiri kusu bis. Ereke puri kasiri kusu. Ra kore kasiri kusu. Ereke puri kasiri kusu. Ra kore kasiri kusu. Ereke puri kasiri kusu. Aha. Ra kore kasiri kusu bis. Ra kore kasiri kusu. Pour que circus, here a poor casiricus, here a take of Bussidaba, here a poor casiricus, la cora casiricus, la cora casiricus, la cora casaricus, here a poor casaricus, la cora cataricus, here a poor casiricus, here a poor casiricus, la cora cataricus, here a poor casiricus, la cora casiricus. Here a poor Cassidy Kosoko. Aha. Yes. I take out Badura. La Cora Cassidy Kosoko Bishi. Aha. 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 La Cora Cassidy Kosoko. La Cora Cassidy Kosoko. Here a poor Cassidy Kosoko. Here a poor Cassidy Kosoko. Here a poor Cassidy Kosoko. La Cora Cassidy Kosoko. Here a poor Cassidy Kosoko. La cora casirico soco, Hyrico soco bishi, La cora casico soco, Ereca tecobusi, Ora casirico soco, La cora casirico soco, Ereca terico porca casida, Ereca tecobusida, La curica. Let's pray. Open your mouth and pray. Let's intercede. Let's cry out to him for mercy. Say, Lord, in wrath, remember mercy. This
is your word. Ọ̀rọ̀ rẹ rè. This is your promise. Ọ̀rọ̀ ìlérí rẹ rè. And your word is yea and amen. Ọ̀rọ̀ rẹ bẹ́ẹ̀ ni àmẹ́sẹ̀ ni pẹ̀lú. In your multitude of mercy have mercy on us. Nínú ọ̀pọ̀ rẹ ṣàánú fún wa. In your multitude of mercy have mercy on us. Nínú ọ̀pọ̀ rẹ ṣàánú fún wa. In your multitude of mercy have mercy on us. Nínú ọ̀pọ̀ rẹ ṣàánú fún wa. Rakori kasiri kosoko bisida. Ere ke puri kasiri kosoko bisi. Rakori katai kosoko bisi. Ere ke puri kasiri kosoko bu. Ere ke tere katiko bisida. Ere ke puri kasiri kosoko bisi. Rakori kasiri kosoko. Ere ke puri kasiri kosoko bisi. Ere ke puri kasiri kosoko bu. Rakori katai kobo. Ere ke puri kasiri kosoko bu. Rakori katai kobo sida. Ere ke te kobo sida ba. Rakori katai kobo sida. Ere ke tere kobo sika. Hey, Jesus name we pray. Amen. Let me tell you this. Je kin so yi fun o. Though I'm a young boy. Bolo mo bo mo ti le je odomokunrin. But this is the word of God. Sugbon oro Olorun ni eye. And God has no respect for persons. Olorun si soju isaju eniyan. Though who is this small boy telling us I don't say that. Pe ta ni odomokunrin kekere to so le fun wa ma se so be. Praise the Lord. Hallelujah. There was a man of God in this nation. Ìránṣẹ́ Ọlọ́run kan wà ní orílẹ̀-èdè yìí. In the olden days. Ní ìgbà ni. His name Prophet Ayodele Babalola. Wòlíì bíi Babalola. He died in 1959. Ó kú ní ọdún 1959. I never knew all this thing, but we read it and there is a lot of confirmation. Èmi ò mọ àwọn nǹkan wọ̀nyí ṣùgbọ́n a kà á a sì rí àwọn ìfìdímúlẹ̀ rẹ̀. This man prophesied. Ọkùnrin yìí ó sọ àsọtẹ́lẹ̀. God used mightily in this nation. Ọlọ́run lò takuntakun ní orílẹ̀-èdè yìí. I don't know where this prophecy or this revelation came up. Mi ò mọ̀ gbà tí ìsọtẹ́lẹ̀ yìí jáde tàbí ìran yìí. But he died in 1959. Ṣùgbọ́n ó kú ní ọdún 1959. Whether the prophecy or revelation come up in early 50s or 40s, I don't know. Bóyá ní early 50 ni àbí early 40, 1940 ni mi ò mọ̀. They didn't tell us. Wọn ò sọ fún wa. But he, according to him. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ó ṣe sọ. He said. Ó wí pé. He said he saw a lot of weapons, lethal weapons being stored up somewhere. Pé wọ́n rí ohun ìjà tí ó lágbára tí wọ́n kó jọ pamọ́ sí ibì kan. Àwọn ìjà olóró. Àwọn ohun ìjà olóró. He said he saw it. Pé wọ́n rí. He said this is a bad omen. Ló wá wí pé lè jẹ́ àmì búburú. So you know that is a symbol of war. Ó jẹ́ àmì ogun. Then he instructed the CAC leaders then. Wọ́n wá sọ fún àwọn adarí ìjọ apostolic Christi ní ìgbàni. He said they should appoint some ministers of God. Pé kí wọ́n yan àwọn ìránṣẹ́ Ọlọ́run kan. And get a place for them. Kí wọ́n gba ibì kan fún wọn. Where they will pray and intercede for this nation day and night. Níbi tí wọ́n á ti máa ṣìpẹ̀ fún orílẹ̀-èdè yìí ní ọ̀sán àti ní òru. And be giving them allowance. Wọ́n á sì máa fún wọn ní owó. Because the ministers of God receive allowance, no salary, we don't receive salary. Torí pé wọ́n kàn fún wọn ní òbí owó díẹ̀ ni kì í ṣe pé bóyá wọ́n sanwó oṣù fún wọn. Normally there is nobody can pay the salary of ministers. Ní pé kí a fojú wo kò sí ẹnikẹ́ni tó lè san àwọn owó oṣù fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. You only give them salaries. Wọ́n kàn máa ń fún wọn ní owó díẹ̀. Allowance. Wọ́n fún wọn ní owó díẹ̀. Just to sustain themselves. Pé owó kọ̀ọ̀kan fi bójú tó wọn. Like the case of man of God who came to for program at Akure recently. Fún bí ìránṣẹ́ Ọlọ́run kan tó wá láti Akure fún ìpàdé. A man of God, a pastor with a family, a wife and children. He said he was being given just 7,000 naira. Ìránṣẹ́ Ọlọ́run tó ní ìyàwó pẹ̀lú àwọn ọmọ wọn, ó sì ní pé wọ́n fún wọn ní 7,000 naira. In any case, that's not where I'm going. Ibi tí mò ń lọ kọ́ nìyẹn. He said they should be paying their allowance. Ó wí pé kí wọ́n máa sanwó ìbójútó fún wọn. I'm praying every day and praying and interceding for this nation. Kí wọ́n sì máa gbàdúrà lójoojúmọ́ fún orílẹ̀-èdè yìí. I don't wonder when they said it. Verse 7, we said may pray in 40 or early 50s because they died in 59. And this happened in 19, you know when this happened? Àmọ́ ìgbà tí eléyìí ṣẹlẹ̀. This vision came to fulfillment in when?
when? 1967. This war, 1967. So which means God give prophet to see afar, to see what ordinary man cannot see. Olorun fe fun awon woli lati ri ohun to nbo wa sele ni ojo waju to pe eniyan lasan ko le ri. I don't know whether you still have prophets in Nigeria. Mi wa mo boya se ni woli ni Nigeria. The problem we have is we are making merchandise of our gift. Soro ti ani na ni wi pe a ti so ebun wa ti so di jeun jeun. We use this gift to raise money all over the place. Awon lo ebun wa lati ma fi kowo jo. God told me that somebody can give us 10 million in this garden. Ah, Olorun so fun pe nikan le fun wa ni million mewa ni inu pejopo yi. Those that are give us 1 million, let's come and give. Awon to le fun wa ni million kankan ki won bo segbe kan baye. That's what we do with our gift. Ohun ta n fi ebun wa se re. I don't condemn anybody, please. Mi o but I'm saying the truth. Ni sugbon mo so ti so. I am mandated to teach the whole counsel of God whether you bear or forbear. Ati fi le mi lowo lati so gbogbo kan Olorun boya igba tabi e ogba. To declare the truth. Lati so gbogbo titọ. The whole truth. Gbogbo titọ pata. And nothing but the truth. Wo titọ pombele nikan. And we build, I don't know what you can call it, churches all over the place. Asi ko ijo kakiri. Camps all over the place. Awon ile bi le pagbo kakiri. You know what God told me concerning all these things? Jẹmọ t'Olorun sọ fun mi nipa awọn nkan wọnyi. We fail to pray righteousness. A kuna lati waasu ododo. Holiness. Iwa mimọ. Purity of heart. Iya ọkan funfun. But preach we emphasize on material prosperity. Ṣugbọn kan tẹnu mọ ọrọ iṣerere. Now this is the fruit of our message that we which ministers of God preach. Èyí wá ní èso ìwàásù ìṣerere tí àwa ìránṣẹ́ Ọlọ́run wàásù. Yesterday. Lánàá. I read it in the newspaper. Mo kà á nínú ìwé ìròyìn. $1, I mean, dollar is now 480 naira. Dọ́là kan, ó ti wá di 182 naira. What is the difference between 480 naira and 500 naira? Kí wá ní ìyàtọ̀ tó wà láàárín rẹ̀? God forbid. Maybe next tomorrow they can say 500 naira. Then where are we headed to? That is the fruit of our message of material prosperity. Àbí kò dáa bẹ́ẹ̀? Kí wá ní èso ti ìwádìí ṣe ìwé wa? Àbí wàásù ẹ̀ ní concept tó dáa? He has bring us a good fruit. That is the fruit of our unrighteous living. Èyí ni èso ìgbé ayé àìṣòdodo wa. And if CAC, I'm not condemning CAC, who am I? I'm a young boy. Am I condemning CAC? Please try to understand me. There's something I want to bring out. If CAC authority had obeyed the instruction of that, because if it was a young man, then God raised him at the age of 23, but God raised him at the age of 23. Ọlọ́run gbé Babalọla dìde ní ọmọ ọdún tó pọ́ lé ọmọ ọdún mẹ́tàlé ní ogún ní àkókò náà tó rọ́jò ọ̀dọ́mọkùnrin. He was born in 1904 and God raised up in 1928. Àbí ní 1904 Ọlọ́run sì gbé wọn dìde ní ọdún 1928. You are around the age of 23-24. Wọ́n wà ní ọmọ ọdún mẹ́tàlélógún. You know like I say, some people say, kí ló ọmọdé kéré ń sọ, kí ló ti ń sọ ọdún? Ọmọ 23 years. What is the little boy saying? Praise the Lord. Hallelujah. If they had obeyed the voice of God through that man of God, we wouldn't have experienced that civil war. It was very, very bloody. Hundreds of thousands of innocent souls lost their lives. They went to hell unprepared. The same thing is about to happen. I'm telling you the truth. God said, if we fail to intercede, the worst will happen. That's what I want to bring out. We cannot afford to be silent at a time like this. God has raised us up at a time like this to pray and intercede for your nation. Láti gbàdúrà láti ṣìpẹ̀ fún orílẹ̀-èdè rẹ. No man can exonerate himself from any blame. Say, I'm dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wòlíì lèmi mi ò bá wọn kó jẹ.
mi o ba nko je ko si enikeni to le yo ara re kuro ni iru nkan ti o sele pe ah I'm a prophet I don't embezzle money with them. Can you afford to be silent at a time like this? So wale dake ni bi iru akoko bi eyi. If we are silent, to ba dake, God will curse us. Olorun yo fi ware. I'm telling you the truth. Mo so ti so fun o. Because he will see you as callous, as wicked. Tori pe yo ri o gege bi ka eniyan. Are we ready to pray? Shall I set all that gbadura? Say Lord. Be Oluwa. In your motives of mercy. Ninu opa no re. Have mercy on us. Shall no fun wa. Spare Nigeria. Spare Nigeria si. We don't want Nigeria to perish. Oh, fe ki Nigeria o se gbe. We want Nigeria to survive. Ah, fe ki Nigeria ko ye. We want Nigeria to survive. Ah, fe ki Nigeria ko ye. We don't want Nigeria to perish. Oh, fe ki Nigeria o se gbe. Lord, have mercy on us. Shall no fun wa. Down. Civil war, give us revival. Give us revival. Revival to repentance. Revival righteous living. Rakorika sairi kuzoko bisi. Rakorika sairi kuzoko. Rakorika sairi kuzoko bisi. Ereke puri kasairi kuzoko bisi. Rakorika sairi kuzoko bisi. Ereke puri kasairi kusoko bishida. Rakore kasairi kusoko bu. Ereke puri kasairi kusoko busi. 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 Ereke puri kasairi kusoko bu. Ereke puri kasairi kusoko bu. Rakore kasairi kusoko busi. Ereke. Pray, pray, open your mouth and pray. Open your mouth and pray. Open your mouth and pray. Cry unto the Lord. Cry, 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 cry. Line of record badura, line of record badura. Keep your Lord, keep it. Holy Kasari Kusuko Bisida. Rakori Kasari Kusuko Bisida. Araka Puri Kasari Kusuko Bisida. Rakori Kasari Kusuko Bisida. Ereke Puri Kasari Kusuko Bisida. Ereke puri kasari kusoko bisi, rakore kasiri kusoko bisi. Ereke puri kasari kusoko bisi, rakore kasiri kusoko bisi. Ereke puri kasari kusoko bisi, ereke puri kasiri kusoko bisi. Ereke puri kasari kusoko bisi, ereke puri kasari kusoko bisi. Ereke puri kasari kusoko bisi, ereke puri kasari kusoko bisi. Ereke kasari kusoko bisi, ereke puri kasari kusoko bisi. Ereke puri kasari kusoko bisi. Ereke puri kasairi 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 kusoko bisi. Ereke teri kusoko bisi da. Rakore ke pu. Ereke puri kasairi kasi da. Aha. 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 Aha, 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 rakore kasari kusoko bisi, ereke puri kasari kusoko bisi, ore kasari kusoko bisi, ore ka puri ka, aha, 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 aha. Aha, aha. Rakore kasari kusoko. Ereke puri kasari kusoko bish. Ereke puri kasari kusoko bisire. Rakore kasari kusoko. Rakore kasari kusoko. Ereke puri kasari kusoko bish. Ereke puri kasari kasira ba. Ereke puri kasari kusoko bish. Rakore kasari kusoko bish. Ore kasari kusoko bish. Ereke puri kasari kusoko. Ereke puri kasari kusoko. Ereke puri kasiri kusoko. Ereke puri kasiri kusoko bisi. Ereke puri kasiri kusoko. Ereke puri kasiri kusoko bisi. Ereke puri kasiri kusoko bisi. Ereke puri kasiri kusoko. Ereke puri kasiri kusoko. Rakore kasiri kusoko. Ereke puri kasiri kusoko. Ereke seri kusoko bisi. Ereke teko bisi abe. Rakore kasiri kusoko bisi. Ereke teri kupori kasiri. Ereke te. Ereke puri kasiri kusoko. Ereke puri kasiri kasa. Ereke puri kasiri kusoko. Ereke puri kasiri kusoko bisi. Ereke puri kasiri kusoko.
Ereke puri ka seri ko soko bisire. Ereke puri ka seri ko soko. Ereke te ko busira. Ereke puri ka seri ko soko. Ra kore ka seri ko soko. Ereke te ko busira. Ereke puri ka seri ko soko. Ra kore ka tere ko soko bisire. Ore ka seri ko soko. Ore ka seri ko soko bisire. Ra kore ka seri ko soko. Ereke tere ko pore ka seri ko soko. Ora ka siri ko soko ora ka siri ko soko ere ke tere ko pura ka ere ke puri ka siri ko soko ora ka aha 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 o Jesus name we pray amen. Ora ka sairi ku soko bishide. Rokora ka siri ku soko bish. Rakora ka sairi ku soko bish. Rakora ka siri ku soko. Ereke tere ko pure ka siri. Kora ka siri ku soko bishide. Oh, amen. Amen. Thus says the Lord. Bye, Noluwawi. My children. Eyan omo mi. I love this country. Mo fẹ́ràn orílẹ̀-èdè yìí. But there is nobody to intercede. Ṣùgbọ́n kò sẹ́ni tí a ṣèpẹ̀. How I wish. Nínú mi ò bá ṣe dùn tó. Somebody can stand the gap. Tí n bá rí ènìyàn tí a lè dúró lórí àlà fún. If you are not ready to stand the gap. Tí ò bá ṣe tán láti dúró lórí àlà. I will judge this nation. Èmi ò ṣèdájọ́ orílẹ̀-èdè yìí. And it shall be catastrophic. Yóò sì jẹ́ ìjàm̀bá ńlá. But. Ṣùgbọ́n. I am a God of mercy. Ṣùgbọ́n mo jẹ́ Ọlọ́run àánú. If you cry unto me. Ṣé bá ké pè mí. I will hear. Èmi yóò gbọ́. Because. Nítorí pé. My servant. Ìránṣẹ́ mi. Who my servants. Àwọn ìránṣẹ́ mi. That have raised up. Tí mo ti gbé dìde. For this nation. Fún orílẹ̀-èdè yìí. They don't have time for me. Wọn ò ní àyè fún mi mọ́. Or their watch was ish. Àkọmọ náà wọn náà ni. Whatever I can get for myself. Ohunkóhun tí mo bá lè rí fúnra mi. But. Ṣùgbọ́n. They will not reign with me. Wọn ò ní bá mi jọba. Except they repent. Àyàfi tó bá ronúpìwàdà. Share of foes. Ní olúwa àwọn ọmọ ogun wí. Peace be unto you. Àláfíà fún yín. Are we ready to pray? Ṣàṣetán láti gbàdúrà. We want to cry unto him once again. A tún fẹ́ ké ìpínlẹ̀ kan sí. Say Lord. Pé Olúwa. Your word says. Ọ̀rọ̀ rẹ wí pé. Call upon me. Ké pè mí. And I will answer thee. Èmi ò sì dá olóhùn. And show the great and mighty things which thou knowest not. Èmi ò sì fi owó ńlá àti alágbára sí ìwọ kò mọ̀ han. Your word says. Ọ̀rọ̀ rẹ wí pé. Call unto me. Ẹ ké pè mí. In the day of trouble. Ní ọjọ́ ìpọ́njọ́. And I will deliver thee. Èmi ò sì gbà ọ́. And you shall glorify me. Ìwọ yóò sì yìn mí. Your word says. Ọ̀rọ̀ rẹ wí pé. Ask he shall receive. Ẹ bèrè yóò sì rí gbà. Seek he shall find. Ẹ wá ẹ̀yin yóò sì rí. And he that ask he receives. Ẹni tí ó sì bèrè ó rí gbà. This is your word. Ọ̀rọ̀ rẹ rèé. We stand on this word. A dúró lórí ọ̀rọ̀ yìí. We stand on your word. A dúró lórí ọ̀rọ̀ yẹn. We stand on your promise. A dúró lórí ìlérí rẹ. Because your word says. Torí pé ọ̀rọ̀ rẹ wí pé. If the heaven and earth pass away. Pèsè ayé àdó òun bá kọjá. A jot of your word will never pass off of you. Kí ó nínú ọ̀rọ̀ rẹ kò ní lọ láìṣẹ. We believe your word. Àwa gba ọ̀rọ̀ rẹ gbọ́. And we stand on this promise. A sì dúró lórí àwọn ìlérí yìí. Say Lord. Pé Olúwa. We don't want war. A ò fẹ́ ogun. Rather. Kàkà bẹ́ẹ̀. Peace. Àláfíà. Prosperity. Ìṣerere. Aplenty. Àti ọ̀pọ̀. We don't want Nigeria to perish. A ò fẹ́ kí Nàìjíríà kó ṣègbé. We want Nigeria to survive. A fẹ́ kí Nàìjíríà kó yè. And we need and we cry unto you for revival. Torí náà a ké pé ọ fún ìsọjí. Revival true repentance. Ìsọjí ìrònúpọ̀ ọ̀dà tó tó. Revival righteous living. Ìsọjí ìgbáyé òdodo. Revival of holiness. Ìsọjí ìgbáyé ìsọjí ìwà mímọ́. Let's pray in the name of Jesus. Ẹ jẹ́ gbàdúrà. Orí ka siri kò sóko bí sídà. Ra kórè ka sẹ́rẹ̀. Yes. Let's pray, let's pray, let's pray, let's pray. Let's pray, let's pray. Let's pray. I beseech mercy of God, open your mouth and pray. Because he is a faithful God. He is a God that answered prayer. He has promised. That and he cannot fail. Kò sí lè kùnà. He has promised and he cannot fail. Ó ti ṣèlérí kò sí lè kùnà. Let's cry unto God for mercy. Ẹ jẹ́ kí a ké pe Ọlọ́run fún àánú. And there shall be turnaround.
àti fún ìyípadà. Díẹ̀ ṣàbí tọ́nà ara. Ìyípadà yóò sì wà. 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 And we no longer suffer in the midst of plenty anymore. Kò sì ní sí ìjìyà ní àárín ọ̀pọ̀ mọ́. We will not suffer in the midst of plenty anymore. Kò sì ní máa jìyà láàárín ọ̀pọ̀ mọ́. Oríkà sírí kò sóko bìsí dàbà. Ereke púríkà sáírí kò sóko bìsí. Ereke púríkà sáírí kò sóko. Ereke púríkà sáírí kà sídà. Aha. Aha. Bẹ́ẹ̀ni. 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 Rakórika púríkà síríkàbà. Ereke púríkà sáíríkà tóríkà púríkà sí. Aha. Rakórika púríkà síríkà sí. Ereke púríkà sáíríkò sókò bìsí. Rakórika síríkò sókò bì. Ereke téréko púríkà síríkà sídà. Ereke púríkà sáíríkò sókò bì. Yes. Thank you, Jesus. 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 Aha. Bẹ́ẹ̀ni. Aha. Bẹ́ẹ̀ni. Rakórika síríkò sókò bìsí. Ereke púríkà sáíríkò sókò bìsí. Ereke púríkà sáíríkò sókò bìsí. Ereke púríkà sáíríkò sókò bìsí. Ereke púríkà síríkò sókò bìsí. Ereke púríkà sáíríkò sókò bìsí. Óríkà sáíríkò sókò bìsí. Ereke púríkà síríkò sókò bìsí. Ereke púríkà síríkò sókò bìsí. Rakórika sáíríkò. Jesus name we pray. Amen. Óríkà sáíríkò sókò bìsí. Kóríkà síríkò sókò bìsí. Rakórika síríkò sókò bì. Ereke tíríkò púríkà sídà. Rakórika táíkò. Púríkà tá. Amen. Amen. Rakórika sáíríkò sókò. Raise up your right hand. Nawo ọtún rẹ sókè. Thus says the Lord. Báyìí ni Olúwa wí. My people. Ẹ̀yin ènìyàn mi. Place your hand on your head. Ẹgbẹ́ ọwọ́ yín lé orí yín. Because I want to bless you. Torí pé mo fẹ́ súre fún yín. Immediately you place your hand on your head. Kété tí ẹ bá ti gbé ọwọ́ yín lé orí yín. I will do something. Èmi ò ṣe nǹkan kan. And I shall be glorified. A ó sì yìn mí lógo. Aha. Bẹ́ẹ̀ni. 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 Óríkà séréka. Óríkà. Óríkà. Amen. Amen.
Rakorekaseri kusoko bishida. Wherever you are. Nebeke besobawa. You can remove your hand from your head now. Ale gbawa kuro lori. But wherever you are right now. Nebeke besobawa nesinsin. You will take a step forward when I bid you go. O gbe igbese kan siwaju ni igba ti mo ba so pe o ya. Because whether the devil like or no. Boya satani fe o ko. Whether the enemy like or no. Boya ota fe o ko. Nigeria shall move forward. Nigeria yo tesiwaju. And we his children we surely move forward also in the name of Jesus. Awo omo re bakan na yo si tesiwaju. That's what he's telling me. Ohun to so fun mi re. That he will surely move forward. Pe a o tesiwaju. Do you believe? Jo gbagbo. In really you take a step forward. Kete ti o ba ti gbe igbese kan siwaju. Something will happen. Nkan kan yo sele. I can assure you. Mo le fi da o loju. Do you believe? Njo gbagbo. When I bid you go. Nigba ti mo ba so pe o ya. You just take a step forward. Wo kan gbe igbese kan siwaju. Please believe. Jowo gbagbo. Because we don't want the devil to cheat anybody. Oh, fe ki Satan ko re enikeni je. Because you are here this morning by divine ordination. Ori pe o wa nibi bayi nipa imotele Olorun. You are not manipulated to be here. Won fi aye ni ki mo ode bi. No. Rara. Your coming here today is divine plan of God. We wa sibi bayi re loni o je eto Olorun. Do you believe? Njo gbagbo. Want to go? Take a step forward. Aha. Benny. Aha. Benny. Showers of blessing. Ojo ibokun. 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 Oreka. Oreka. Oreka pareka sareka tekobo sidaba. Ra koreka siri kusokobisi. Ereke tere ko poreka sari kus. Ra koreka tare kusokobisi. Ereke purika sareka pareka ra koreka taba. Whatever you could not even begin to do right now. Oh, come to all she celebrate sinish. Anything you could not even begin to. Oh, come to all she celebrate sinish. Anything at all, anything. Oh, come to kobaje. Anything you could not even begin to do right now. Oh, come to all she celebrate sinish. Anything at all, anything at all. Oh, come to kobaje. Yes. Bene. Thank you, Jesus. Jesus she. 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 Aha. Aha. Bene. Oreka sari kusoko bishida. Ra koreka sari kusoko bishi. Ereke purika sari kusoko bishida. Ra koreka sari kusoko bishi. Ereke purika sari kusoko bishi. Ereke purika sari kusoko. Ereke purika sari kusoko bishi. Ereke purika. Amen. Amen. God told me Olorun so fun mi that today Beloni he will anoint his children. Bon yo fi famro yan awon omo un. But the $1 million question is Sugbo ibere nla na wa ni. Are you his child? Se omo re lo je. Somebody says Eniko wi pe. Somebody said Eniko so pe. If you say you are saved
to ba so e ko ti deni igbala. If you say that God has saved you, save your soul. To ba so pe Olorun ti gba okan re la. Or if you say tabi o ba wi pe you know him. O mo. Does he knows you? Se ohun mo bi. You got to change. Nila lati yi pada. You must make up your mind today. O gbodo pinu ni okan re loni. To give your life unto him. Ki o si fi aye re fun. To repent from every nonsense in your life. Ki o ronu pada kuro nu gbogbo ese yi ti o mo ninu aye re. And acknowledge him as your Lord and Savior. Ki o si mo gege bi Oluwa ti olugbala re. If you are ready. To ba se tan. Something will happen in your life right now. Nkan kan yo sele ninu aye re nisisin. Because he has told me that he will anoint some people in our midst. Tori ko ti so mi pe ohun yo fi ifamori oyun awon kan loni. And I'm very sure he cannot anoint those that are yet to give their totality unto him. Mo si mo daju wi pe ko le fi ifamori oyun awon to je pe won o ti ijowo aye won patapata. This privilege is only for those that have already given their totality unto him. Anfani yi wa fun keke awon to je pe won ti ijowo aye won patapata fun. Rakore ka siri ko soko bishide. Rakorka sairi kusoko bi. Ereke purka siri kusoko bi. Ereke purka siri kusoko bi. Rakorka tiri kusoko bi. Ereke purka siri kusoko. Ore. Amen. Amen. The Lord is saying. Olua bi pe. He will raise up Elijahs in this nation. Bo yo gbe awon Elijah dide ni orilede ye. Men and women. Lokunrin lobinrin. Men and women. Lokunrin lobinrin. Men and women. Lokunrin lobinrin. And some of these people are in our midst right now. Ara awon eyan yi si nbe laarin wa baye. Orika porika siri kusoko bisi. Ereke purika sairi kusoko bisi. Ra korika sairi kusoko bisi. Ereke purika sairi kusoko bisi. Ereke purika sairi kusoko bisi. Ereke purika sairi kusoko bisi. Orika siri kusoko bisi. Ereke purika sairi kusoko bisi. Orika. Jesus' name we pray. Amen. Some people don't believe this message. Awon kan wa o gbagbo ninu ise ranse yi. They don't believe this prophecy. Won o gbagbo ninu isotele ye. Orika sairika siko suku. Ereke purika sairika sikaba. Rakorika sairika suku. Rakorika taiko suku. Orika sairika suku. Orika taiko suku. Ereke purika sairika suku. Amen. Amen. The Lord is saying. Olua mi pe. If he fail to anoint some people in our midst. So ba kuna lati fi ifamori oyun awon kan laarin wa. Right now. Nisisiyin. Today. Loni ye. We should not believe his servant again. Ike ma se igba iranse re gbon mo. Thank you.
Amen. Amen. Oh, the Lord is saying, oh, Lord, we pay. I should move outside. I should leave the auditorium. And as well as the premises, church premises. And should go out. And before I come in, something will happen. If it is here to happen, I will not come back again. Aha! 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 Latter glory! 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 Rakorika porika serikus. Ereke purika serikusuko. Rakorikas. This is the glory of the latter days. Oh God, by Kayere. We shall be great, which the Bible says shall be greater than before man. This is the glory of the latter days. Oh God, by Kayere. Which the Bible says shall be greater than the former. Aha. Orica poor. Amen. Amen. You felt the touch of God in your life. Oh, no, really, for walk on long in a year. Please, no manipulation. So walk or see, I ain't a cocon. No, don't tell lies. Mashe paro. You felt the touch of God in any area of your life. Oh, no, really, for walk on long in a year. You felt His presence. Oh, no. You know it. You know it. Just move forward. Just move forward. So say what, Joe? Praise the Lord. Praise the living Jesus. I just want to beg us. Because the presence of the Lord is here. I can feel it. His presence. Make me cry like a baby. Ah! If you can feel His presence. Ah! You will remain the same way you came. Because His presence is here. I will tell you this morning, I don't want to be here because I lost my voice.
I've collected a ticket for a program I'm meant to go for, but the Lord said I should be here. It's a ticket I paid for, but the Lord said I should be here. Not because of anybody, but because of my own self. For my own good. That is why I'm here this morning. I had to give my ticket to my friend. But even I entered this auditorium, I know that yes. Not because it's my father's church, but because the Lord is here. I will beg you to open up. Yeah, come on, because immediately he stepped out, the ancient of death followed him. But you could not see him. Ah! Yeah, come on, yeah, come on, please. Just sing any song I sing. Don't mind my voice. Because the Lord wants to move himself. I'm not the one that wants to walk. Hosanna. Yeah, go party, Gata!
from when I was in school that will move, it will do mighty things in the life of people. Once I sing this song, Oluwa Etobi, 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 Yekapori Gata, Oluwa Etobi. Trumpets.
Calvary. Yeah, God, that is why I'm still showing mercy. I'm still sending people to the world to direct you, just like I have promised in my word. But people fail to believe me. People fail to believe my word. But today I want to have mercy. Because I am a merciful God. I am a merciful God. But I'm a God of consuming fire. Yekoponikata. And I will judge us. Yekoponikata. That want to destroy the nation I love so much. Yekoponikata. He can say, Akbata. Ayeraye. Shebi. Nisakimi. Jekio. Can't you see my blood? Yeah, go boy. My blood of your fall. Yeah, can say it, go. Oh, yeah, can tell it, go. Oh, yeah, go boy. Yeah, can say. It's a pity you can't see my blood. You can see. Enjemi yemi ye. No show. Yeka pori kada. Oh. Yeka se. You all to stretch your two hands towards heaven, because those hands means victory. I want you to stretch for those hands. To do. This nation is not impossible for me to transform.
kingdom to be established in every churches. And children, remember we spring forth. It has started. It has started. It has started. Because, oh Christ, the solid rock we stand. Before you, Lord, I surrender my heart to you. I surrender my heart to you. My kingdom is established in this ministry. It is established. That is why sin is difficult to be covered. The enemies is difficult to stay here. Yega polygata! Yegete! Those that feel that the heat of the holiness is too much. Ha! On that day, you will know that I'm a merciful God, but I'm still a God of consuming fire. Yega polygata! Today, I have done a lot. I have passed through the midst of Nigeria, just like how I parted the Red Sea. But I need those that will keep interceding. That will keep interceding and crying for mercy concerning this nation. Because it's a nation I love so much. It's a nation I am ready to do anything for. But my prophets I raised up keep emphasizing on miracles, blessing, prosperity. But they failed to preach my kingdom. And my kingdom, without my kingdom, no man shall see the Lord. Without my kingdom, all other things can never be added unto that person. Yeah, come on! Ah! Ah!
Baba. Yegede. Olori, olori. Olori. Yegese. Ye. Because of you, I will destroy the works of the devil.
ni ka Paul, even in that vicinity. But ye can Paul, I have started a duty. My church is moving forward. And the gate of hell cannot prevail. My church be prepared for my second coming. My church be prepared for my second coming. Oh, Riva Santa, da, da, da. Let all the workers in this church be ready for my second coming. But Riva Santa, Santa, many are fast asleep. Oh, Riva Santa, Rika, Sadi, Renemo. They have allowed worry and anxiety to take them away from my presence. Uri, I am a send I want to move in all the departments. I want to move in all the departments. Oh, the Katari must set the table. Let the choir department prepare themselves for me. But the Katari, because I have a great thing in store for them. I am the Lord, I change that law. Let the time of old, I still speak. Oh, Riva Sasa, I still share my word with my people. Boko Sada, I have done great by the day, says the Lord of us. Thank you, Jesus. Yes, Oshé. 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 Amen. Amen. The Lord will raise up somebody in this nation. Ọlọ́run yóò gbé ẹnìkanì dé ní orílẹ̀-èdè yìí. And no man shall be able to look at his eyes. Kò sì sí ẹnikẹ́ni tá lè wojú rẹ̀. I will not tell you the type of person. Mi o ni soro eniyan no man shall be able to look at the eyes. Ko si eni kan ta le woju re. He will speak and it will surely come to pass. Yo soro yo si wa si mo se. Amen. Amen. Do you know that Babalola is in this nation? Ǹjẹ́ o mọ̀ pé Babalola wà ní orílẹ̀-èdè yìí? There is going to be a sign. Àmì yóò sì wà. For the end time revival,
Because righteousness must surely be established. This video, this my daughter, I've told her since when my servant was ministry, giving her this song. These are the days of Elijah. The righteousness must be established. But are you ready? Because I've wrought wonders in your midst today. Even through this, my daughter Mary, I've wrought wonders in your life. As many that are ready have passed through their life, have walked with the walk of righteousness in their lives. Because I am ready to rise and do my work. Yes, in this nation, all over the world, my servant is ready for me. And I am ready to ride in him. My children, you that I have touched today, I congratulate you. Because I have done a lot. Even this, my daughter, we still speak more. I have showed him some things I have done today. I have passed through lives, even our whole lives too. I want you to bless me. Bless me for what I have done. Because Unica Paul, the revival is here. Can't you feel it? Can't you see it? I want you to be ready, my people. Be ready. Be ready. I pity those that are not ready. Running. Running after the wind of the world. For silver and gold. For they are mine. Peace to you. Jesus mi o baba ti soro be na lore alaba Soko Bushida Rakor Kasari Kosoko Bushida Rakor Kasi. Open your eyes. Laudure. God has given me special anointing. Rikwa Loro Tefomene, I can shave from your own. I will go and hide. Before I come back, something will happen. If it had to happen, curse me.
Amen. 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 Let me give you a sign. Take a for near me. Which will surely come to pass right now. As a confirmation of authority of ease. I'll be given special anointing. Even right now. Amen. Amen. You will laugh off your sorrow. Oh, rare, sorrow, rare, Danu. Within 3 minutes. Lare, shadu me sa. Amen. Amen. As you started to laugh, God opened my eyes and I saw your sorrow flying away. Amen. Amen. The Lord will release a special anointing right now. Olorun yo tu jade fa mo royan pataki nisisiyin. Aha. Yes. Bene. Yes, yes. Yes, yes. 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 Bene. Yes, yes. Bene, bene. Yes, yes, yes. Bene. Yes, yes. Bene. Special anointing. Akoche famoroyan. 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 Special anointing. Special anointing. Akoche famoroyan. Amen. Amen. Some people are yet to believe. I want to come out, see, but what's it been?
Yes. Benny. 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 Aha. Orika porika sarika tuba. Yereke purika sarika tuko. Yereke purika sariku suku. Yereke parika sirika sida. Yereke. Amen. Amen. My daughter, I have sent you to the work. I have sent you to this world for my work. Omo mi mo ti ran wa sinu aye yi fun ise mi. And I will give you a sign right now. Yo si fun ni ame nisinsin. If I fail to give you a sign. Ti mo ba kuna lati fun ni ame. Right now. Nisinsin. Don't believe my servant anymore. Come and stand here. Come and stand here. Amen. Amen. Now pass through their midst. If the anointing does not affect them, it means God has not raised me up as his prophet. Amen. Amen. Ati dupe.
come around and come and begin to look at her face. In this assembly, I will raise up more women than men. Because men are lazy. We are the latter hand. You are the people that are saying the latter hand of this age. I want to feel because I'm ready to do the work of righteousness at the same time. Please, my brethren, task, I beg you, more than your silver and gold, task after me, Jesus, the Son of God. I have done a lot. Even beyond your listening. And within 3 minutes, I want you to bless me for what I have done in your life. Bless me. And I will surprise thee more. Say to the folks, peace be unto you.
In Jesus' name we pray. Amen. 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 Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Ah, Heavenly Father, we thank you. Ah, Daddy, we thank you because of the love that you have for us. Thank you, we thank you all for your love. Thank thee, we thank you for great and wonderful things you have done in our life. Oh, Daddy, we thank you because your word says you never fail. You promise and you will fulfill your word. You have said we should come and meet with you. Ah, Lord, we thank you. The way you have met with us today, in the name of Jesus. Oh, Father, we thank you because our coming together with you today, Daddy, we felt your great love upon our life. Father, we say, be thou exalted in the name of Jesus. Amen. Lord, we thank you for this nation. We thank you for this great nation that you, the Lord, love so much. Father, we thank you because all your promises, oh Lord, concerning this nation shall come to pass in the name of Jesus. Amen. Lord, we thank you because we know that all our prayers today has been accepted in your sight today in the name of Jesus. Amen. Lord, we thank you because you have removed famine from our midst in the name of Jesus. You have removed war. You have removed calamity. You are removing your judgment. You have remembered mercy. Lord will bless you in the name of Jesus. Amen. We thank you because your word says you will show mercy on whom you will show mercy. Lord, we thank you because you have considered it, O Lord, that this nation, you will show mercy on us in the name of Jesus. Amen. You will show mercy on us in the name of Jesus. Amen. You will show mercy on us in the name of Jesus. Amen. And that's our great expectation, O Lord. We thank you because you have established it, O Lord. The revival, Lord. Revival, O Lord. Revival that we are expecting, O Lord. We thank you because it is at hand. In the name of Jesus. Amen. Lord, we thank you because there shall be revival of total repentance. Genuine repentance. Holy living. In the name of Jesus. Amen. And this nation will be turned around to Jesus. Daddy, we appreciate you. We appreciate you. We will appreciate you. We will not become a slave in the name of Jesus. Thank you because you have delivered us from our captivity. Lord, we bless your holy name. Thank you, Father. Thank you, Father. And as we continue to intercede, oh Lord, you begin to establish your glory upon this nation in the mighty name of Jesus. In Jesus' wonderful name we pray. Amen. Jesus. Let's clap for Jesus. Jesus. You are clapping for Jesus. You can do better than Jesus. That.